orí ọjà sọlọ ọmọlọ́lá ọmọlọ́lá ṣe bọ́mọ làbágẹ́ mi bọ́mọ làbágẹ́ o ẹ̀ta òkò ẹ̀kọ́ ọdún o. Kamaldeen Olúwaṣemí lóore Ayọ̀míkún àti Jamaldeen Olúwaṣeun fún mi Ayọ̀mídé Farida Olúwaṣeyí fún mi Ayọ̀bámi ńkọ́ ọmọ Odùkọ̀yà olóríire ọmọ ni ẹ mọ̀mọ́ kú ìyèdún mọ̀ pọ́dún ayọ̀lẹ́ ọmọ ọba wọ́n ṣe lágbára Ọlọ́run ọba ẹ̀ta òkò ọba ọmọ mo ní ẹ mọ̀ gbówó ẹnu mi ẹ̀yìn ni mo wá kí ọkọ mo béèrè ẹ̀ta ló wọlé tó mi wá rùkí mo póríṣiríṣi ọmọ ló ń bẹ nílé ayé àmọ́ ẹ̀ta òkò jọba láàrin gbogbo wọn pátápátá ẹ̀ta òkò bébí bàbá yín lónìí nǹkan ìyá yín lónìí kan ọkọ tó kù ní gbogbo ayé fi ń ránṣọ kiri tí wọ́n pè lọ́mọ tá àwọn ẹ̀yà àrò mẹ́ta mo ní ẹ̀ mọ́ gbówó ẹnu mi ẹ̀yìn ni mò ń kì lọ́wọ́lọ́wọ́ ẹ̀ta òkò mo ní tí n bá fẹ́ kì í délédélé rùkí wọn kì í délé ìrèsé nílé jowújowú àyọkọ lẹ́nu òkò ìrèsé níyà àdìbọ̀rọ̀ ọba àgbàjà òkò àlàkẹ́ta sọ́lẹ̀ wo òwe nímọ́ àjísọlá nìyí ọmọ àjòwújòwú yọkọ lẹ́nu àgbààgbà kóbi mọ́yẹ nísàlẹ̀ òkò ọmọ Odùkọ̀yà ẹ̀ mọ̀ pé nílé yín lẹ́tà òkò ẹ̀dìyà òkò kò sùn sẹ́sẹ̀ lọ́jọ́ ọjọ́ sí wọ́n ní kí ló dé tó kò sùn sẹ́sẹ̀ ó ní bó o lẹ́sẹ̀ fẹ́ mọ̀ bóyá kò soge àbí wọn ò soge ẹ̀ta òkò ọba mọ́mọ́ ní ẹ̀dàkùn ẹ̀ wọlé tọ̀ mí wá òkò rẹ̀ sẹ́ni yọ ọmọ wòyíra kó má bàa rẹrúkẹrú torí ẹrúkẹrú àti mọ bí lala lẹ́nu ẹ̀yọ́ ọmọ Odùkọ̀yà mo ní ẹ̀ mọ́ gbówó ẹnu mi àwọn òbí yín ló rán mi wá síbí. Ọlálẹ́kọ̀ àtolúbùkọ́lá ló pẹ́rù kí àti mọ̀ wípé ọmọ ẹni làṣeyìí dẹni lẹ́yìn wá ọ̀la wọ́n pọ́npọ́ ẹni níwọlédè ní tààkò ó bá sí nílé wọ́n pẹ́rù kí o mọ̀ pé bá a bá bú ní tààkò ó bá gbọ́ wọ́n pọ́npọ́ ẹni ní sọ fún ni ẹ̀ta òkò mo kórè ajẹ́ ẹ̀dìrú ọba mi alárọ̀ bí ajẹ́ ẹ̀dìgbà fáwọn òbí tó sọ lọ́kọ̀ yìí wá sílẹ̀ ayé mo lẹ̀ wá ní báwọn nọjà wérewére ọba mi alárọ̀ bí onífì kankan nínú yín láwọn òbí yín lójú ẹ ò sì ní báwọn nọjà wàràwàrà gúnugún kì í kú léwe ẹ dàgbà ẹ darúgbó lágbára ọba mi àtayérọ bí àgógó Olúwaṣemí lóore Olúwaṣeun fún mi Olúwaṣeyí fún mi mo lẹ́dùnbàrí adé ẹ̀ mọ́ lékún sí nínú ọgbọ́n ọba mi alárọ̀ bí ajé ẹ̀ mọ́ lékún sí nínú òye àti àìtètè níkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ lágbára ọba mi àtayérọ bí àgógó ọmọ Odùkọ̀yà mo lóye ẹ̀jẹ̀ ń bá yí délé àwọn bàbá yìí tó bí yín lọ́mọ ẹ̀ta òkò ilé ọmọ láwọ̀rí àtàkẹ́ ẹ̀ńlẹ́ ọmọ oníṣùn méjì ègbèje ọmọ olóbì wọ̀rọ̀kọ̀ ẹ̀bá ọ̀nà mo ní ẹ̀ mọ́ ọgbọ́ ọba ọmọ ẹ̀ mọ́ ọgbọ́ bí mo ṣe bá yí kìrọ̀ àwọn bàbá yín tó bí yín lọ́mọ ilé ọmọ olóbì wọ̀rọ̀kọ̀ ẹ̀bá ọ̀nà ọmọ Odùkọ̀yà ẹ̀ mọ̀ pé omi tó bá fẹ́ tẹni àwọ̀ sápò ẹni èyí tí ò bá fẹ́ tẹni àwọ̀ sínú igbó ẹranko búburú àárò òmùjẹ lílulẹ̀ àwọn bàbá yín tó bí yín lọ́mọ ọba ọmọ ilé ọmọ olówó inú àjà tí wọn kò rẹ́ni iná nílé bàbá yín tó bí yín lọ́mọ ilé ọmọ mo ní sùnlé wò rọ́bẹ mẹ́bàbẹ́ tó wà ọmọlé àwọn bàbá yín tó bí yín lọ́mọ ọmọ Odùkọ̀yà mẹ́bọ́mọ alágẹmọ mẹ́bọ́mọ alágẹmọ mẹ́rìndínlógún ni wọ́n kìrọ̀ àwọn bàbá yín tó bí yín lọ́mọ ẹ̀ńlẹ́ ọmọ ìlú àtirẹ́yẹ tá àrókò tó ẹyẹ sì ti lọ nínú ilé àwọn bàbá yín tó bí yín lọ́mọ ilé ọmọ ajá wòrowòro pákó ọmọ ọlásẹ̀ àjàgbá lóró ọmọ akásọ lórí ìjàgboroba mo lọ́dún ayọ̀lẹ́ ọmọ ṣe ẹ̀yin ò mọ̀mọ́ ní báwọn sọdún gbànújẹ́ lágbára Ọlọ́run ọba ọmọ Odùkọ̀yà ọba ọmọ torí báàgì wá nílé bàbá ká má ní tìyà mo lóye ẹ̀jẹ̀ túbà yín dẹ́nu ilé àwọn yeye tó bí yín lọ́mọ ẹ̀ńlẹ́ ọmọ ayé tó rò má jọ má jẹ́ ń gbá sán o ọmọ Odùkọ̀yà ẹ̀ mọ̀ pé ọmọ ẹ̀gbọ́n òótọ́ náà dalẹ̀ ni wọ́n kò kìrọ̀ àwọn yeye yín tó bí yín lọ́mọ ẹ̀yin lọ́mọ ajílálẹ̀ sọ
fọ́ mẹ́bẹ́yìn lọ́ máa jí fọjọ́ gbogbo dára bí ègbì ṣe mí lóore o ṣe ń fún mi ṣe yí fún mi ilé ọmọ onírúwá mi wálé mo bógiri ròde ìlà ọmọ oníyọ̀wá mi wálé mo bógiri ròde ẹ̀ta òkò ògiri mi pọ̀jọ́ kà lọ ògiri dámọ́lú ọmọ odù kọ̀yà mo pẹ́ ẹ̀ bá mọ́mọ́ jẹ́ kógiri mi pọ̀jọ́ kà lọ nínú ilé àwọn yeye yín tó bí yín lọ́mọ ọmọ ayé tó rò má jọ má jẹ́ ń gbà sọmọ ní ọmọ gbówó ẹnu mi ẹ̀yin ni mò ń kì lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ńlá ọmọ ẹ̀gbá òtó ná dẹ́lẹ́ ọmọ ìlú mọ́kànlá tó parapọ̀ tó dọ̀ ọ̀kan ṣoṣo ọmọ sàǹbàsàǹbà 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 bí ògógó ọmọ pọ̀ tí ń jẹgun Jamaldini àti Farida ọmọ Odùkọ̀yẹ̀yẹ olóríire ọmọ mo pàṣẹ yìí sàmọ́dún ọdún ayọ̀ ọdún owó ọdún ìdùnnú ọdún fọkànbalẹ̀ lẹ́hìn sì mọ báwọ̀ ṣe lágbára ọba mi àtayọ̀rọ̀ bíi àgógó happy birthday to you o. Ọlálẹ́kan àtolúbùkọ́lá ẹ̀yin abiyamọ agbọ̀jàgbọ̀ ọ̀rọ̀ pọ̀mọ́ mo ní ẹ̀ mọ́ gbówó ẹnu mi ẹ̀yin ni mo fẹ́ máa kó bẹ̀rẹ̀ fún lọ́wọ́lọ́wọ́. ẹ̀yin lẹ ó jèrè ọ́.